Onikoyi on the mix. Onikoyi on the mix. Àwọn abàmì ṣẹlẹ̀ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó yẹ ká sọ fáyé gbọ́. Ọlálékan mo dé, mo fẹ́ forin ewì sí wọn létí. Ọjọ́ orí ti pé, ẹtẹ́ tí gbogbo ọmọ aládé ti lé toko. Àsìkò ọ̀rọ̀ tó lójé mi kò yó kó fi ọ̀rọ̀ síná, mo ti wá dáná orin ewì ojó. Ẹ̀yin wèrè, tẹ́ ẹ kóra yín jọ sínú ẹgbẹ́ òṣèré. Ẹ̀ ń wora yín bí ẹni tó lọ́gbọ́n lórí. Ẹ wá ń wọ mẹ́lòmíì bí ẹni tí ò lórí pípé. Bọ́yá lẹ mọ̀ pẹ́yìn gangan ni bàbá olórí kúkú bí iṣu. Àṣà àti ìṣe Yorùbá táyé ń wò lára yín, ẹ ti wá dojú rẹ̀ délẹ̀. Ta bá pa á lẹ́kọ̀rọ́, ta tún pa á lòwe kò lè wọ̀ ń létí. Bọ́ bá ṣe pé ká lagbó lò mọ́lẹ̀, lọ́ máa gbé ẹrúnú òdodo kí ni mo tún dúró sí. Iná ti jó dórí kókònù, ọya ká fúnra wa lẹ́gba orin. Ẹ jẹ́ ń fún wọn lódodo ọ̀rọ̀ kíkó wa àwọn olè mọ tí wọ́n fi Yorùbá pè. Ebi ńlẹ́ ni àwọn òkì wò rán ni. Ẹni abáńtọ́pá sẹ́rì ó gbọ́dọ̀ ṣẹ̀ṣẹ̀ gbé. Ẹni ọba yẹ kó tò sáàyè àwọn ẹni àpọ́nlé. Táwa lọ ń bá nínú ilé àgọ̀ yóò dunni dunni. Fẹ́mi Adébáyọ̀ tó yan ìmáàkù, ẹni ọlá Àjàó, Dayo Amusa àti gbogbo àwọn òṣèré tó kù. Lórí àwọn tó gbétò kalẹ̀ lọ̀rọ̀ mi ń bá wí kíkó wọ́wọ́ amútiẹ̀ nínú ọ̀rọ̀. Ẹni tó gbépo lájọ́ ọ̀jalè, gbọ̀ngàn tún tó gbépo ọ̀hún kalẹ̀ náà làbárí bá wí. Ebẹ́ ẹ̀rọ kọlọ́gbọ̀ kú kẹ́ ẹ tó gbé pà sí. Ikú yọ kóró jẹ tán, ẹ wá ti gbé bọnu. Ẹ̀yin ọ̀mọ̀ pé ní ọ̀sẹ̀ lẹ̀ rè kẹ́ tó mọ bóyín kẹ pẹ̀lú bọ́bísì nínú ìgbìmọ̀. Ẹ dúró ná, ta lẹ́ ní ọ̀hún tó fìwé pé Idris Bob Risky pé kó wá. Ìgbà tó dé, gbogbo ẹ̀yin obìnrin òṣèré ǹjẹ́ ẹ bínú. Wípé kí ni Bob Risky ń wá? Sáàárẹ̀ ni tó sọ nínú yín pé kí wọ́n lè jáde kọ́ máa lọ. Ẹ gba ọkùnrin láàyè sáàárẹ̀ ẹ̀yin obìnrin, ẹ wá jọ ń jíjọ dàgé nídòdò. Ibi tó burú dé, ibi tó bàjẹ́ dé. Bó ní kò yí bá kọrin ewì tán, èèyàn tó bá fẹ́ kó gbà kó gbọ́. Ká síra wa níyè náà níta wá, bójú bá ń ṣe pé ká yórí pin tó ṣe. Àwa ò ní torí ohun tá jẹ ká dọwọ́ bàbò sí lójú. Ẹni tó bá fẹ́ rojú rere ọba òkè kó gbàmọ̀ràn. Onikoyi, èmi ti ṣetán láti bòdodo ọ̀rọ̀ Afẹ́mi Adébáyọ̀ létí. Bọ́bá wọ ọmọ Adébáyọ̀ sàlámì kó kéjì kàrú kó bínú. Àdìsí olórí kúkú kú máa ń gbọ́rin ewì sódì ni. Ẹni tó bá lè ronú ní ṣe lóore. Àwa ò sì ní fojú sílẹ̀ ká mọ́wọ́ lẹ́rán kẹ́ dàṣà Yorùbá lójúdé. Ká wá dákẹ́ bí olúdù ká mọ́ sọ̀rọ̀. Fẹ́mi Adébáyọ̀, àwọn tó gbétò kalẹ̀ àwa ò mọ̀ wọ́n. Ìwọ Fẹ́mi Adébáyọ̀ gangan làwárí. Fẹ́mi Adébáyọ̀, ẹsẹ̀ yìí ó kù díẹ̀ káàtó. Yàtọ̀ sáṣà ọmọ Yorùbá, òfin Olódùmarè lẹ dà lójúdé. A jẹ́ pé o ti pẹ̀lú àwọn ẹni tí ń yí sí Olúwọba lójúpo. Ọlọ́run ó sì màwàdà, gbogbo ẹni tó gbé lárugẹ náà ni ó jìyà. Ẹni tí mu tí, ẹni ò mu tí ó rán lọ́tí. Àtẹni tí ń tọ́tí ọlọ́tí náà ní gbogbo wọn. Èmi kọ́, Èdùmàrè lọ sọ bẹ́ẹ̀ nínú ìwé mímọ́. Ìwọ bọ́ ọba Bàṣírí olè, ẹjọ́ jalè náà ni kọ́ máa yé kó wá sílé toko. Fẹ́mi Adébáyọ̀, ìwọ gangan ló lè yí tó pọ̀ jù nínú ọ̀rọ̀. Kò sóhun tó kàn mí pẹ̀lú Bob Risky. Bọ́ bá ṣe wù kó tún rẹ dá, kó gbéra rẹ̀ lórí, kó gbé síbàdí. Ohun àtọlódùmarè lọ́lẹ́jọ́. Ẹni Olúwa bá ti dá, tó bá lọ́lúwa ò dóhun re. Ohun tó bá rí kó ṣe. Èdùmàrè tó fi rú ẹni bẹ́ẹ̀ sílẹ̀ ti wòran kọ̀gọ̀ rárá. Tolúwa bá dé tán, tó fi rú ẹni bẹ́ẹ̀ nínàkànàkàn. Ẹ dákun, kílẹ̀ tún fẹ́ mọ̀ bá Bob Risky jà sí gan. Ẹni ìbínú Olúwa ń bẹ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àfi tó bá ronú pìwàdà tó tú bá. Ẹni tó bá tún múra láti ṣe bíi rẹ̀ tí ò tíì ṣe ló yẹ ká mọ̀ pariwo sílé tí kíkan kíkan. Irú ẹni bẹ́ẹ̀ ò tètè sẹ́rí wálé kó mọ́ ba aya sójú ọ̀nà òfò. Torí pé ìjìyà Olúwa ti ń bẹ lórí gbogbo ọmọ ẹ̀dá tí bá tún ra rẹ̀ dá. Olúwa bá sí wọn lójú inú ni. Wọn ò bá mu tí wọ́n lọ rèé dé bá. Gbogbo tí ń bó wọn léyìn kẹ kì bá yé wọn pé yóò padà dẹkún fún wọn ni. Gbogbo ẹni tó já látìlẹyìn rẹ̀ pátá, Olúwa bá dé, gbogbo wọn náà ni ó fara kópa sán ìyà. Ilẹ̀ Yorùbá ló gbọ́lẹ̀ tó gbọ́lẹ̀.
òun lo gbaja guda ta lo le darun re wo loke oya ko je lo awon ma wusa ti ogbajo godi won ti foju re re mo femi ade bayo ipile wo leyin fi lele ba won mo ti po leyin to ba ya abeyin omo pe gbogbo awon ti wo yin won ko se latara yin ni eba me mo se ese yi tan wa di wahala femi ade bayo ohun ti o da o da ko loruko meji ko da na ni je o le da loju araye bi o ba ti da loju olohun ogurugu ni tori pe gbogbo eni ti ba gbe nto olohun ofe niyi lawujo ota oluwa ni te ba gbo ke ya gba be femi ade bayo e tete lo satunse e lo saforiji ke se tuba inu osun lamulana la wa yi eni ko luwa yanu si yin ko saforiji ese yin te ti se ẹyin lele foju bi ti wose le ohun sugbon babara ni niwaju oba lagbara kati ara die ni tawon oselu eyin osere kan te n bori lede ije lowo lowo o se e wa de ni aye wo bi eni ti oni yi kankan loju won gbogbo se olore te ti se siwaju olodumare e ma se jo nbi ti o doju e lele abib omo lalomi di portable dansa ki re re gbogbo sun barabande fun o ele mo wo mo la lo mi gege bi alagana ododo oro lo nwi o je oye yin pa lohun ofe e ma gbe dudu pupa e wa gba mo baba sun eni to gborogbo lowo lo se te mo pe ari jasan go lerun omo la lo mi were were re ti nse iyen niyi loju olodumare dupe ka mo yi si olohun pada loju taye gbogbo ẹnikẹni ti bá yẹpẹrẹ iṣẹ ọlọrun ìyọnu burúkú ni débárù wọn o lè lówó o lè kọlé o lè ra mọtò ní tòótọ ṣùgbọn pọpẹ bọyá àti ìrandíran rẹ yóò ṣòfò dànù. Àṣà yorùbá kìí ṣe tẹ́ lè mọ́ fi wọ́lẹ̀ lẹ̀ kìí ṣe tẹ́ lè mọ́ dà lójúdé ẹ̀yà ronú tẹ́ mọ́ ṣe ẹ pọ̀dọ̀ fi nú yín gidigidi irú èyí ọ̀sẹ̀lẹ̀ lájẹ́ abatò gúndé oyin adéjọbí adé lọ àtàwọn àgbààgbà òṣèré tó ti ṣiṣẹ́ tíátà sẹ́yìn ebó tí wọ́n ṣe kalẹ̀ lẹ́yìn ń gùn lé lórí ìwálódé tẹ́ ẹ fẹ́ bá sí ọ̀hún jẹ́ fáwọn tí ń bọ̀ lẹ́yìn tó bá yá tẹ́ ẹ fẹ́ kẹrin ó dórí akáyin tàwọn nígbà ń kóde egun ni àbẹ́yìn ti gbàgbé pé gbogbo tẹ́ ẹ bá ṣe náà ni ó dìtàn ọlálékan Onikoyi lèmi jẹ́ o èmi lọ́mọ òjìlóru kan bẹ́bẹ́ ọbẹ̀ riri lóògùn èmi lọmọ òṣùpálẹ ẹni ògùn ǹjẹ ni ọwọ bàbá rẹ bátálẹ di ọrùn ẹ pé kó lọ tó ń ṣe èmi lọmọ òṣùpá gbọrùn mọrẹ agbolu ajé ó gbélé mọtárò ó ń ṣe ìjẹni àgbẹ ọmọ kankan láàṣìbí bàbá mi lọlẹyìn kọkọ lásìkú múlẹ èmi lọmọ ògbélé gbọkọ gbẹgbẹ gbẹjùgbẹgi tó gbé bàdàn tó gbá kí mọrin tó tún gbáwẹ yan bí lólú èmi lọmọ ọlọta ẹgbin ọmọ alẹ́rí ikú dogun ó tó ń korò wọ́dù ọlọ́tẹ̀.